Mátíù orí kẹrìnléníogún. Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿpìlì kúrò, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn án. Jésù sì wí fún wọn pé, ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí? Lóòótọ́ ni mo wí fún yín, kì yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá níkọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi wípé, èmi ni Kristi, wọn yóò sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ẹ̀yin yóò sì gbúrò ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọn yóò fi yín fúnni láti jẹ níyà, wọn yóò sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọn yóò sì máa ṣòfófó ara wọn, wọn yóò sì máa kórìíra ara wọn. Wòlíì èké púpọ̀ ni yóò sì dìde, wọn yóò sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ, àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. A ó sì wàásù ìyìnrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. Nígbà náà ni òpin yóò sì dé. Nítorí náà, nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, tí ó bá dúró ní ibi mímọ́, ẹni tí ó bá kà á kí òye kí ó yé. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sí orí òkè, kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má ṣe sọ̀kalẹ̀ wá mú ohunkóhun jáde nínú ilé rẹ̀, kí ẹni tí ń bẹ ní oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ń fi ọmú fún ọmọ mú ní ọjọ́ wọn nì. Ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ọjọ́ ìsinmi, nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà, irú èyí tí kò sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ ìwà di ìsinsìnyí. Bẹ́ẹ̀ kọ́, irú rẹ̀ kì yóò sì sí, bí kò sì ṣe pé a ké ọjọ́ wọn nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ ni a ó fi ké ọjọ́ wọn nì kúrú. Nígbà náà, bí ẹnìkan bá wí fún yín pé, wò ó, Kristi ń bẹ níhìn tàbí lọ́hùn, ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọn yóò sì fi àmì àti ohun ìyanu ńlá hàn, tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe, wọn yóò tàn àwọn àyànfẹ́ pàápàá. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Nítorí náà, bí wọ́n bá wí fún yín pé, wò ó, ó wà ní aginjù, ẹ má lọ síbẹ̀. Wò ó, ó wà ní ìyẹ̀wù, ẹ má ṣe gbàgbọ́. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Nítorí ibikíbi tí òkú bá gbé wà, ibẹ̀ ni àwọn igúnnugún kójọpọ̀ sí. Lójú kan náà lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọn ni oòrùn yóò ṣókùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀, agbára ojú ọ̀run ni a ó sì mì tìtì. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn ní ọ̀run.
Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọn yóò sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn ti ohùn ìpè ńlá. Wọn yóò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì. Ǹjẹ́ ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́, nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ tuntun, tí ó bá sì rú ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí gbogbo nǹkan wọ̀nyí, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ilẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀, àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀, bí kò ṣe Bàbá mi nìkan ṣoṣo. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò sì rí. Nítorí bí ọjọ́ wọn ni ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí a sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀. Wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Nígbà náà ni ẹni méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ ọlọ́pọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ èyí pé, baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, òun kì bá ti jẹ́ kí a runlẹ̀ ilé rẹ̀. Nítorí náà, kí ẹ̀yin kí ó múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ ni ọmọ ènìyàn yóò dé. Ta ní ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀, ẹni tí olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀, láti fi oúnjẹ wọn fún wọn ní àkókò. Alábùkún fún ni ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé, ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín pé òun yóò fi ṣe olórí gbogbo ohun tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ búburú náà bá wí ní ọkàn rẹ̀ pé, olúwa mi fa àbọ̀ rẹ̀ sẹ́yìn, tí ó sì bẹ̀rẹ̀ sí lu àwọn ọmọ ọ̀dọ̀ ẹlẹgbẹ́ rẹ̀, àti sí jẹ àti sí mu pẹ̀lú àwọn ọ̀mùtí, olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò dé ní ọjọ́ tí kò retí, àti ní wákàtí tí kò dábàá, yóò sì jẹ ní ìyà gidigidi. Yóò yan ipa rẹ̀ pẹ̀lú àwọn àgàbàgebè, níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà.